ẹlòmíì sì lè máa sọ wípé ọkọ wọn ló tìyàn síta. Èmi á máa sọ sórí ìwọ ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó mi fẹ́ sánsan wọ́n ti torí wípé ìwà báyìí ní ìyàwó mi ń wú olórí ibú ọkùnrin ní wọ́n ń ṣerú ẹ̀ só ti yé pé ìgbé torí ìwà báyìí tí ìyàwó mi ń wù ni mo ti fẹ́ lọ fẹ́ ìyàwó mi fẹ́ ìyàwó sánsan kì í ṣe pé wọn náà dáa tán só ti yé ọ in tó bá fi lè mú tó jóyàwó tí mánéèjì rẹ̀ ó yẹ kí wọn náà lè mánéèjì rẹ̀ èèyàn dáa tán síbì kan torí mi ìtọ̀ tún lọ fẹ́ẹ́fẹ́ náà ó lè jẹ́ pé ibi tó ń kù sí ẹni ó wà ní tẹ́lẹ̀ kì í kù síbẹ̀ ní máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yín nígbà tí ẹ bá realize kẹ́ ẹ abandon àwọn second wife fún ẹ̀yin náà ẹ fẹ́ kórí búbọ̀ ọ̀pọ̀lọpọ̀ tẹ̀sán di single mother sí gbòòrò tó ti yé báyìí ní ìsìn bẹ́ẹ̀ náà ló ṣe rí lọ́dọ̀ àwọn obìnrin ọkọ mi ló lé mi ta kìíní kan ṣé wo bí kan ìwọ náà dá sí ọ lè manage ẹ lè seek medical attention àbí ẹ lè seek medical attention ẹ lè lọ rí therapist ẹ lè kò ságbo kò sí nǹkan kan tó lè fi ràn lọ́wọ́ tí ó fi improve the only thing tó lè fi ràn lọ́wọ́ náà ni wípé kọ́ wọ́n tí ó mọ sáfíìsì rẹ̀ lọ so ti yé báyìí ní ìsìn ní tó lè fi ràn ọkọ rẹ̀ lọ́wọ́ náà mọ́ ṣàgbàgbé ọmọ tó bí ilẹ̀ sórí tó bá ti mọ́ satisfy flesh ẹ̀ sìn o mọ́ satisfy emotion rẹ̀ mọ́ gbàgbé ọmọ tó kúrò ibú bá ìwọ́gun ò lè differentiate láàrin ọmọ ọkọ àti ọmọ àlè nínú ọmọ tó ọkọ rẹ̀ ń tọ́jú títí ń ṣe wàhálà ọkùnrin mi bí ó ṣe lọ ní tó jẹ́ pé mọ̀ wò pé wá sinmi á ní àtijẹ àtimu náà ni ọmọ náà ni tẹ́lẹ̀ tó sì jẹ́ ti ẹnu wọn tí ò tó nǹkan tí sì ń dààmú ní ẹ lórí ló ka àyà rẹ̀ sẹ́yìn sì mọ̀ pápá obìnrin agúdù nù ká keep secret bẹ́ẹ̀ mo sọ fún yín obìnrin gúdù àwa mọ́ lérí ìtọ́kùnrin bá ti wá sí wọn àní dáríjì àmọ́ lérí àmọ́ léka tó bá jẹ́ gbọ́n tá à ń fi etí gbọ́ ẹ̀ bẹ́ẹ̀ bá lórí tòótọ́ tí ì ṣe wípé bóyá wọ́n stage àti sórí rí ọmọ mi gan ó dọwọ́ ọlọ́run àfi káàrí mọ́ bí òbí wa ó pọ̀ I'm telling you ó pọ̀ tó bá jẹ́ pé bẹ́ẹ̀ bá lórí ní tòótọ́ ó pọ̀ ó ní agbára ọlọ́run ní kó ṣàánú wa àtọkùnrin àtobìnrin ẹ̀jẹ̀ àmọ́ study ara wa mẹ́wàá ń ṣẹlẹ̀ rẹ́rẹ́ rún o ṣùgbọ́n náà ẹ̀jẹ̀ ń béèrè lọ́wọ́ rẹ̀ láàrin èmi àti wọ́n invest ilé ẹ̀dọ́mọ ọ̀rí onílé ń kọ́lé dọ́mọ ọ̀rí onílé ń rà dọ́mọ ọ̀rí ń tiẹ̀ ogun tó mú tún mọ́ ọjà from one orí òkè to the other lọ́tún sí òye ọ̀rọ̀ onú sí náà nínú ìrìn àjò sẹ̀mí ayé rẹ̀ olóra àlọ́wọ́ ṣùgbọ́n ó gbẹ́nu tán Alájìkẹ́rì náà o.